Eégún wo gan níbẹ̀ lábí aṣọ tí dúmọ̀ ń mọ̀. Bọ́ọ̀bà panikọ́ pani bọ́ọ̀bà lè panikọ́ dẹ̀yìn. Ta ni ọ́? Níbo ló ti ń bọ̀? Ẹ bọ́ra ní òní àbẹ́ èèyàn. Jáde sí mi mo fẹ́ kémi ìró fojú níjú. Mo fẹ́ kí sọ́nsọ́ méjì ò fojú kanra wọn. Ta ni ọ̀gá ta ni bẹ nínú afẹ́fẹ́ tí ń dà mí láàmú. Orí rẹ̀ dàrú ni. Ṣé wọ́n nìkan ni àbẹ́ ẹ̀pọ̀ tẹ́ ẹ wá? Èmi yìí kan náà kúkú ni. Níwọ̀ yìí. Bẹ́ẹ̀ni. Kò sì ní dáa fún ọ. Tí ó ta. Kí tèmi ọtọ́ ta. Wo ní ọ̀kọ̀ọ̀kan ta. Tẹ́tì rẹ̀ kan gbọ́ mi. N ò déédéé wá bọ̀ ní àhín lásán. Mo wá pò kọ ìkìlọ̀ fún ọmọ ni. Mo sì wá rúkọ ságbéjẹ́ mọ́ fún ọ jẹ. Sórí gbogbo ìwà abú àti ìwà àkàtíwà tó lówó lágbàtẹ́ ẹjọ́ pawópọ̀ tẹ́ ń wù. Yóò da kó o po lórí ẹlẹ́mù tọkùnrin àti tóbi ìlú yìí. Oyún inú àtẹ̀sẹ̀ ìdí kó jẹ́ kí gbogbo wọn mọ̀ pé ń tẹ́ ẹ̀ ṣeré tílù ìfi bàjẹ́ débi ó bàjẹ́ dé yìí. Bí bẹ́ẹ̀ kọ́. Bí bẹ́ẹ̀ kọ́ kí ni. Tí ó ta. Tí ó bàjẹ́. Kò sì ní dáa fún ẹ̀mí mo wí bẹ́ẹ̀. Níwọ̀ yìí ẹ gbà mí o. Ìwọ léńjẹ́léńjẹ́ yìí ńlọ́wọ́ bá mi lọ pé kémi ọmọ lọ rè wíwìkúwì láàrin ní gbogbo iwájú ta. Orí rẹ̀ ọya wèrè ni. Níwọ̀ yìí tọ́jọ́ pé tí n bá fi ọkọ̀ oògùn tán wọ́n wá sọ́dọ̀ sábà yìí wọ́n wá fi ọ̀dà ságbárí. Èmi ò fẹ́ mọ bọ́ọ̀ ti lóògùn tó kò sì sí ń tọ́kàn mi ẹni tí mo wá bọ́ọ̀ fún bọ́ọ̀ bá ti fẹ́ tẹ́ tọ́ọ̀ fẹ́ pòkó ẹ̀ tẹ́ mu òun nù. Níwọ̀ yìí ọ̀tẹ̀ èmi ọ̀tẹ̀ bẹ́ẹ̀ni ọ̀dà mò ń bọ̀ orí rẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀. Abẹ́sọ̀dúnkọ̀ndéwé gẹ́lu abẹ́dọ́dúnkọ̀dọ̀ ní tígi ọ̀gẹ̀dẹ̀ abẹ́sọ̀dúnkọ̀ ní tígi ìrèké ẹ̀rẹ́ tó kábà fẹ́nu sọ ẹnu ọ̀ká ní kùsì. Àkùsí yọnu wo tẹ́tì rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kó ọmọ gbọ́ mi ògbómi tó o bá wà ọjọ́ kíjọ́ tó o bá tún wọ́n da fẹ́fẹ́ láàmú lágbègbè tí n bá wà ọjọ́ náà ni tí ó ta wọ́n pàápọ̀ mọ́sẹ̀ ibi tí mo ti ṣe èmi mo sọ bẹ́ẹ̀ mo rò pé ọ̀mẹ́ni tó wá kò fà èmi atakóró ẹkùn tí jẹ̀ kan lọ́wọ́ tí ń béèrè omi èmi ni mi wọ́n ṣe tẹ̀ mọ́lẹ̀ béèyàn bá tẹ̀mí olúwa rẹ̀ ọ̀gàdì èyí tí ó bá gàdì dandan ni kò ti ro èmi ọmọ líle òdì kùtùkùtù fi wá àgbọ̀nrín mu ti líle kò ní dáa fún ọ. ọ̀ ń ṣe yẹ̀yẹ́ lọ ni èwo ni àṣeyọ́ tí wàá fi ń lọ bí oṣù bá méjì ló fi jáde báyìí akígbe. Ta ni ọ́? Olowolagba. Níbo ló tí ọkùnrin ló ń ké sí? Tẹ́tì rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbóhùn ẹnu mi. Ìkìlọ̀ mo wá ṣe fún ọ. Sórí gbogbo ìwà àbàjẹ́ ìwà àkàtìmọ̀dàrú tẹ̀ wù ńlẹ̀ yìí àti ìwà àtàwọ̀ bú èyí wọn àtakóró. Mo wá kì í lẹ̀kẹ́ lọ rèé sagbéjẹ́ mọ́wọ́ ni o. Ihun tí mo sì fẹ́ kó o ṣe ni pé àtọyún inú àtẹ̀sẹ̀ ẹ̀dí takọtabo òlú yìí kó o pe gbogbo wọn jọ sáàfin ọba yín kẹ́ ẹ jẹ́ kí gbogbo wọn ó mọ ń tẹ́ ẹ sè tí lè jó bí bẹ́ẹ̀ kọ́ ọ wò dí rẹ ọba mi ń bẹ ọ wò lẹ̀ ọba ara rẹ pẹrẹsẹ. Ibo ti wá ẹranko ní ọ̀nì àbẹ́ èèyàn ìwìn ní ọ̀nì àbẹ́ bọ́lá. Mo rò pójú rẹ ọ̀fọ́ ọ sì ríran rí mi kéréde pé èèyàn ni mí èmi ò bọ́ ọrọ́jọ́ o wọn ọ̀rá yí ẹjọ́ wẹ́wẹ́ ihun tí mo wá bọ́ fún ni pé ihun tí mo pé ọ ṣeun àfi kó o ṣe bọ́ọ̀ bá fẹ́ tẹ́ tọ́ọ̀ fẹ́ wòdì rẹ kọ́ ọba mi ń bẹ̀ ihun tí mo pé o ṣe àfi kó o ṣe o. Èmi lọmọ tí mo ṣe ó ti lọ.